O je ke ko pa eni to n ta
àwọn egbògi olówó yìí ká tó ní apá ejò ìtara rẹ̀ kọ́ lọ sí ìjọ ìkẹ́kọ̀ọ́ rẹ̀ wọ́n di ohun tí ó wúlò fún ara wọn a máa ti sọ ẹbí àbí ìlú nàìjíríà so mo gbàládùá pé gbogbo ohun tí a gbọ́ ọlọ́run àjẹ wí tó wúlò fún wa so ó jẹ́ ohun tí I'm going to go to the hospital.